Alors, mais en affirmant, il y aura beaucoup. Tu vas faire mon parabo. Il me t'aime. Ah. Mon sofou a ni jou. An so rawo rawo da da so ke. Ke kere lo. Oh, le tabi. Tori mon mon ma ti mo si. Mo man ka. Tu ye ki mo fura mi. Mon manque tout toi. Oh, le soir, oh, le wora wami. Ah. Le wolo wopé. Mon sort de bas, il a un medjila. Medjila ni la wé. Medjila est. Méjéji là, mon sommet fa, loki, on peut le Capricorn. Dans la cartographie, on a Madaru Sardon, Madaru Jadi, Madaru Madaru Sarton ni kansa. Madaru kile mpi jadi ni Capricorn. So me fa locate mo wiye ni no geography to ba ka geography lo awo kututu kan wa awon kututu wa miya kututu wa miya e na fi da ile won da loke won da sale won da laarin tara yo wo al khatul istiwai that is equator equator e lori lo oke equator o ara madarul jadi Madaru Warin Saleh, Madaru Sarton, Ni Saleh, Ni Sin, Nigeria, Ati Bubu West Africa, Oke Ikwe Toye Larorawa. Oh, go. Oke ikweto la rawa ikweto da la wa yen ohun lo san wa uru wa ofi ko le dabi o ilu ibo ko le dabi ilu ibo Owó bí ti fẹ́ gbé gbà. Kò lè dàbí ìlú òyìnbó gbà yẹn náà. Ọ̀sán wo ní gúúsù. Òru wọ ò ní gúúsù kò ní kúrúdù. Ọ̀sán wọ ò ní kúrúdù. Òru wọ ò ní gúúsù. Aago mélòó ní ìsìn? Twelve thirty. Equator, lori equator, ni o yo.
ubelurunjo kini kiloa so ibeni so I'm going to divert you. I'm going to divert you. Kabul istiwa ye ibeni ba istawa kun sheyin huna ba pe o gbogbo po tun won si luwa iko o balance ba bo soke soke loke loke yi la kan tun wa ti won fa Madaru jadi ni. Aduh. Isale kueto. Tambah tu lobe. Madaru sartan. So, madaru sartan nanti madaru jadi. Bututu semuluki. Benar, doa mamu ni sade. Weda awon ma yato die weda la ko ju weda awa pelu South Africa o jora won continent kana la wa weda awa pelu masari o jora won Africa ba koja soke lohun awon te leyin loke lohun ati sale padambi ibe ni wa ti wa kan al kutub al shamali wal kutub al janub lohun Australia ni sale sale omo Europe ni kene loke loke bo se ri mi now geography ni